mo kí yín o ẹ káàbọ̀ sórí ìkànnì ọba àlùkàn tv lórí ayélujára. Adedayo Alademeji ni mo jẹ́. ọ̀rọ̀ ọlọ́gbọ́n fẹ́nìkan náà ni ẹ jálò. ọ̀rọ̀ ọlọ́gbọ́n fẹ́nìkan tòní àtúnṣe òun náà ni ó mú wa o. ó ní ọ̀rọ̀ kan tá a máa ń sọ nílẹ̀ Yorùbá ṣùgbọ́n kì í ṣe bí àwọn baba mọ́nímọ́ní, kì í ṣe bí àwọn baba mọ̀yànmọ̀yàn, kì í ṣe bí wọ́n ṣe sọ là ṣe ń sọ. wọ́n sọ wípé òwúrọ̀ lọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀. ẹ jẹ́ ń wò ó ọ̀rọ̀ ọlọ́gbọ́n bẹ̀rẹ̀ tó di pé mo mú ọ̀rọ̀ ọlọ́gbọ́n bẹ̀ wá. ẹ jẹ́ n kọ́kọ́ ṣàtúnṣe sọ̀rọ̀ ọ̀hún. kìí ṣe òwúrọ̀ lọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀ làwọn bàbá wa náà mọ̀ ń sọ. ẹ ti gbàgbé ìgbàgbọ́ Yorùbá nínú òwúrọ̀ ni pé òwúrọ̀ ni a fi ń sán ìmọ̀ gbígbẹ. ìtumọ̀ ni wípé Yorùbá gbàgbọ́ kíkún nínú òwúrọ̀ pé iṣẹ́ là á fòwúrọ̀ ṣe. wọ́n ní mọ́ fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. ṣé ìgbàgbọ́ Yorùbá nínú òwúrọ̀ á wá jẹ́ ìlú tó jẹ́ orírun Yorùbá wọ́n wàá máa fi òwúrọ̀ mu ẹmu? ẹ rí wípé òwe ọ̀hún tàbí ọ̀rọ̀ náà ó ti ṣìnà. ohun tí Yorùbá táwọn bàbá wa ń sọ gangan ni pé òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀. òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀. ọdún kan ń bẹ tí wọ́n ń ṣe nílé Ifẹ̀ tó gbajúgbajà, òun là ń pè ní ọdún ọlọ́jọ́. ọdún ọlọ́jọ́ yìí òun ni wọ́n fi sọrí Ògún. ẹ sì mọ̀ pé Ògún onírè ó fẹ́ràn ẹmu dáadáa. ẹ wá wò ó, ṣe rí ní ọjọ́ ọdún ọlọ́jọ́ yìí ó máa ń jẹ́ ọjọ́ ìsinmi torí pé ọjọ́ ọdún la pè é. àwọn èèyàn ò lọ síbi iṣẹ́ lọ́jọ́ tá à ń wí é. àwọn aláyò ó mọ tayò, eléré ó mọ ṣeré, àwọn èèyàn kan ó mọ ṣe fàájì. lára tí Yorùbá sì máa fi ń ṣe fàájì òun náà ni ẹmu ògùrọ̀. àkíyèsí táwọn bàbá wa wá ṣe lọ́jọ́ ọdún ọlọ́jọ́ ló jẹ́ kí wọ́n wá pé òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀. kí wá ní àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá mọ́nìmọ̀nìyàn, kí ni wọ́n fẹ́ fàyọ? ohun tí wọ́n ń gbìyànjú àti fàyọ ni wípé béèyàn bá ṣiṣẹ́ déédéé ó yẹ kó ní ìgbà kan tí ó fi gbádùn. ó túmọ̀ sí wípé kìí ṣe bí èèyàn bá ti ń ṣe kìràkìtà tó ó yẹ kó ní àkókò tí ó fi fúnra rẹ̀ nísinmi. ní àwọn bàbá wa ṣe sọ wípé òwúrọ̀ ọlọ́jọ́ ẹmu ni wọ́n fi ń mu nílé Ifẹ̀, kìí ṣe òwúrọ̀ lọ́jọ́ làwọn bàbá wa ń sọ. mo sọ yìí mo dánu dó lábala ọ̀rọ̀ ọlọ́gbọ́n fẹ́nìkan fún tòní. ìgbà míì ló dá o. Adedayo Alademeji ni mò ń jẹ́ o. ó dìgbà kan náà. bójúmọ́ bá ti mọ́ tọ́ ọ̀yẹ́ bá ti là tó bá kú ká mú tajérò bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ rẹ pẹ̀lú Organo Coffee. ó balẹ̀ pẹ̀pẹ̀. Organo Coffee ó fini lọ́kàn balẹ̀, ṣiṣẹ́ ìwòsàn tó natural ó sì dára fágọ̀ ara. oríṣiríṣi ni wọ́n pe amọ̀ rẹ̀. Supreme wà, Latel, Mocha, Green Tea, Black Organo Coffee, Hot Cocoa ìyẹn dáa fáwọn ọmọdé. King lọ́ba àlù kan nù wọn. Yes, àwọn èròjà tó dára náà fi ṣe. ó ń ṣara lóore. gbà kó o mú kó má bàa ṣaláì tó fẹ́mi rẹ̀. ó yá tètè kàn sáwọn tí ń tà. ó ti wà káàkiri láti rà àbí jẹ́ alágbàtà. ẹ pe Alademeji on 07019482997. Bukola on 09033572328 àbí Olamide on 07032279063. Organo Coffee tọmọdé tàgbà ló lè mú, àmọ́ kò sí fáwọn aláboyún.